Gbanamu TV INTL.
Dr. Gbanamu TV INTL. Ori kan ni yi ni won tin so won tin mu eyan to ba sonu to ma di arerin eyan to ba wa ninu irobi ni ji okan to ba nwo ikan yi a gba pe ko si won ti agbara olorun o ka mo ro gbo wa lokunrin lobirin lomode lagba lo nile lalejo e ma wo e ma fi ranse si awon ololufe yin gbogbo e si ma nife re like it, wash it, and share it to others. Yeah.